káàbọ̀ sórí ètò ìjìnlẹ̀ ọ̀rọ̀ àṣà àti ẹwà èdè Yorùbá láti ilé-iṣẹ́ Zamlash Television. Fún ìbéèrè tàbí ìmọ̀ràn ẹ lè pè wá sórí 07066303774. ẹ ṣé púpọ̀, ẹ máa bá wa kálọ. ẹ kọ́ lẹ sá. ẹ jọ sọmọ Yorùbá ní. bẹ́ẹ̀ni. ó dẹ̀ dá lójú pọ̀ ọmọ Yorùbá ní. bẹ́ẹ̀ni ọmọ Yorùbá ní. ẹ jọ̀wọ́ kí ni Yorùbá ń pè ní kẹ́dùn wáyé? kẹ́dùn wáyé náà mi ìrírí mọ nǹkan tó ń jẹ́ kẹ́dùn wáyé, ṣùgbọ́n tó bá sọ̀rọ̀ ẹ̀dùn nínú èdè Yorùbá ó túmọ̀ sí ọ̀pọ̀, ṣùgbọ́n kí ẹ̀dùn wáyé yẹn kò fi taratara yé mi. ẹ jọ̀ọ́ ṣé Yorùbá ní. Yorùbá ni ó dẹ̀ dá lójú pé Yorùbá ní. confam. kí ni Yorùbá ń pè ní kẹ́dùn wáyé? kẹ́dùn wáyé. kẹ́dùn wáyé. kẹ́dùn wáyé. mo mọ iná lè máa ṣàlàyé fún ọ. kẹ́dùn wáyé. kẹ́dùn wáyé kó ẹ̀dùn wáyé kí ni Yorùbá ń pè bẹ́ẹ̀? mo mọ. ẹ jọ̀ọ́ ẹ sọ sókè sá. ṣé Yorùbá ní. ó dẹ̀ dá lójú pé Yorùbá ní. dáadáa. ẹ jọ̀wọ́ kí ni Yorùbá ń pè ní kẹ́dùn wáyé? tó máa sọ pé ẹdùn jọ bí ńkọ́. oríkì àwọn ẹdùn jọ bí ọba ọmọ. àmọ́ kẹ́dùn wáyé la fẹ́ kẹ́ ṣàlàyé. pé kí bèjì wáyé. ṣé Yorùbá ní. Yorùbá ni mí lágbára Ọlọ́run. ó dẹ̀ dá yín lójú pé Yorùbá ní. ẹ jọ̀wọ́ tí Yorùbá bá ní pé kẹ́dùn wáyé ẹ bá ní ṣàlàyé bí kẹ́dùn wáyé ṣe jẹ́. sọ pé kí wọ́n béèrè ìbéèrè tó máa náyé mi lára kéèyàn bí ìbejì ló ń jẹ́ kẹ́dùn wáyé bí ẹjọ́ tó bóyá kán bí ìbejì àbí mi understand. ẹ jọ̀ọ́ ṣé Yorùbá ní. Yorùbá ni wà Yorùbá ni mí. ó sì dá yín lójú. ó dá mi lójú. ẹ jọ̀ọ́ tí Yorùbá bá sọ pé kẹ́dùn wáyé ẹ bá ní sọ túmọ̀ rẹ̀. àwọn ìbejì náà pè ní kẹ́dùn wáyé. bàbá tó máa sọ pé ẹdùn jọ bí ńkọ́. ìbejì náà ni. kò sí àtọ̀ náà méjèèjì. kò sí fífẹ́ nínú méjèèjì àti ìbè àti kẹ́dùn wáyé àti ìbejì nǹkan kan ní gbogbo wọn kò sí ìmọ̀ ìyàtọ̀ tó wà bẹ́ẹ̀ o. ẹ jọ̀ọ́ ṣé Yorùbá ní sà. bẹ́ẹ̀ ni Yorùbá ni mí. ó dá yín lójú pé Yorùbá ní. pẹ̀lú àṣẹ Ọlọ́run. ẹ jọ̀ọ́ tí Yorùbá bá sọ wípé kó ẹdùn wáyé kí ni ìtumọ̀ rẹ̀? ìtumọ̀ kẹ́dùn wáyé. ẹ̀rọ ní àpò ìbejì wáyé ni. ìyẹn jẹ́ kí wọ́n mọ̀ ẹ ṣàlàyé ẹ̀. kéèyàn bí ìbejì ká bí wọn bí ìbejì wá sáyé ìtumọ̀ kẹ́dùn wáyé ni. ẹ jọ̀wọ́ ṣé Yorùbá ní. ó dẹ̀ dá lójú pé Yorùbá ní. ẹ jọ̀wọ́ ẹ bá ní ṣàlàyé nǹkan yìí. tí wọ́n bá sọ pé tí Yorùbá bá sọ pé kẹ́dùn wáyé ẹ jẹ́ kí wọ́n mọ̀ ìtumọ̀ kẹ́dùn wáyé la fẹ́ mọ̀. gẹ́gẹ́ bí àṣà Yorùbá àti ohun táwa gbọ́ nígbà tí wọ́n bí wa, bí wọ́n bá bí ìbejì ńlé kan wọ́n á ní ẹ kú ewu ọmọ ìbejì wáyé, ẹdùn ni wọ́n ń pè bẹ́ẹ̀, kó ẹdùn wáyé. ìbejì lè ní mọ̀ wípé a máa ń kì ní ìkì ẹdùn. ẹ jọ̀ọ́ ṣé Yorùbá ní. Yorùbá ni mí. ó dá yín lójú pé Yorùbá ní. Yorùbá ni mí. ẹ jọ̀ọ́ tí Yorùbá bá sọ pé kẹ́dùn wáyé kí ni ìtumọ̀ kẹ́dùn wáyé ní Yorùbá? ìtumọ̀ kẹ́dùn wáyé ni ọmọ tí wọ́n bá bí ìbejì lé kò ní kẹ́dùn wáyé. ọmọ tí wọ́n bí. tí wọ́n bá bí ìbejì lé. òkè kí wọ́n tó bí ìbejì. bẹ́ẹ̀ ni ọmọ tán bá kọ́kọ́ bí ṣáájú ìbejì yẹn kò ní kẹ́dùn wáyé. nílẹ̀ Yorùbá. nílẹ̀ Yorùbá.